bó o nìjà òun ṣe bẹ̀rẹ̀ gan ń tá a gbọ́ ni wípé àwọn tó jẹ́ olólùfẹ́ Wizkid ṣe mọ̀ pé kálukú ló ní àwọn èèyàn tiẹ̀, ibi tó ń kálukú bá sì tó fì sí yóò fẹ́ mọ̀ pé àtiwá leléyìí o, ẹ lè gbéná wojú ẹ̀. Kódà à ń gbè lẹ́yìn èèyàn kò ní í ṣe pẹ̀lú pé bóyá ẹni tó ń gbè lẹ́yìn ẹ̀ bóyá òun ló dáa jù gan nígbà míì, tó bá ṣáà ti jẹ́ wípé ẹni tó nífẹ̀ẹ́ sínú ìbá má dáa tó ẹni tí wọ́n ń ṣe àfiwé olólùfẹ́ rẹ pẹ̀lú ẹ̀, ó fẹ́ dúró tán pé irọ́ o, ń tó bá wù yín ni ẹ sọ, ẹni tó jólólùfẹ́ tèmi rèé, èmi ò sì lè gbà wípé ẹnìkan kan wà tó ga jù lọ àbí tó nípò jù lọ àbí tó dáa jù lọ. Bí ọ̀rọ̀ àwọn tó jólólùfẹ́ gbajúmọ̀ bó ti rí gan-an nìyẹn. La gbọ́ pé àwọn olólùfẹ́ Wizkid wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe àfiwé láàrin Wizkid àti àgbà ọ̀jẹ̀ olórin Afrobeat, ìyẹn Bàbá Fẹlá Aníkúlápó Kútì, abàmì ẹ̀dá, pé Big Wizzy ó ju Fẹlá Aníkúlápó Kútì lọ, pé ó pọ̀ létí gan ni, pé ó dún létí gan, pé ṣó ń bẹ́ ni àbó ń bẹ̀bẹ̀, Big Wizzy pọ̀. Àwọn gẹ́gẹ́ bí n tá a gbọ́ pé àwọn olólùfẹ́ Wizkid ni wọ́n ń sọ báyìí o, tí wọ́n ń ṣe ìgbélárugẹ Wizkid débi wípé wọ́n wá ń gbé Wizkid lé Fẹlá lórí pé Wizkid pọ̀ ju Fẹlá lọ. Ta ló ń jẹ́ Fẹlá? Ògo àtijọ́ ni Fẹlá. Fẹlá bó o? Ìgbà tí wọ́n nìyẹn. Ṣé mọ̀ pé kò sára táwọn olólùfẹ́ ò lè dá lọ́pọ̀lọpọ̀ ọgbà? Kò sí àrà tí wọ́n, àwọn tí ń bá ń gba tèèyàn, kódà béèyàn bá jẹ́ni tí ò tiẹ̀ ní làákàyè kankan, wọ́n lè kú nítorí olúwẹ̀. Ẹni tó jẹ́ ọ̀jọ̀gbọ́n jù láyé, ẹni tó jẹ́ ọ̀jọ̀gbọ́n jù láyé, wọ́n lè máa fi olúwẹ̀ ṣe àfiwé pẹ̀lú onítọ̀hún pé tí wọ́n mọ̀ sọ pé ẹni tó jẹ́ tàwọn yìí o, pé ọgbọ́n ju ẹni tẹ́ ń pè ní ọ̀jọ̀gbọ́n jù láyé yìí lọ. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ àwọn tí ó jẹ́ wípé wọ́n bá ń tẹ̀lé, tí ó jẹ́ wípé wọ́n kàn nífẹ̀ẹ́ nìkan láì nídìí, bẹ́ẹ̀ ni wọ́n ṣe máa ń hùwà. Débi wípé ìwọ tó jẹ́ tí wọ́n nífẹ̀ẹ́ gan, tí wọ́n ń fìfẹ́ hàn sí, ẹ̀rù ó tún máa bà ọ́ pé ṣé ẹ̀yin ará bí ṣé ẹ̀ ní kó bá mi báyìí? Ṣé ẹ̀ ní kó bá mi? Ṣé ẹ̀ ní bà tèmi jẹ́? Àbí bí ó bá rí bẹ́ẹ̀ ni èèyàn á ṣe mọ̀ pé ọmọ ju bàbá lọ, àbí ọmọ ó ju bàbá lọ. Àtijọ́ táláyé ti dáyé láti mọ̀ rí tí ọmọ téèyàn bá bí tí mọ̀ dàgbà tó yẹ pé yóò tún lóko. Ẹ jẹ́ kí n fún yín ní àpẹẹrẹ bí Davido ní ìsìn. Bàbá tó bí Davido, David Adeleke, bàbá rẹ̀ tí jẹ́ Adédèjì Adeleke, kìí ṣe èèyàn kékeré, bàbá great dáadáa nínú ayé, pé èèyàn pé Ọlọ́run ń kẹ́ èèyàn nínú ayé, Ọlọ́run kẹ́ bàbá dáadáa. Débi wípé ìkẹ́ tọ́lọ́run ṣe fún bàbá yìí gan ló ràn David tó jẹ́ àbígbẹ̀yìn wọn lọ́wọ́, ìyẹn David Adeleke. Ìkẹ́ tọ́lọ́run ṣe fún bàbá yìí gan, òun ni ọmọ yìí ló jẹ́ kí ló lò tí ògo tiẹ̀ náà fi tètè búyọ. Ṣùgbọ́n ògo David Adeleke tí gbogbo ayé mọ̀ sí Davido, ó wá búyọ débi wípé ògo rẹ̀ gan tó, lóòótọ́ ni bàbá rẹ̀ lówó, ṣùgbọ́n òkìkí bàbá rẹ̀ ò kàn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ò tiẹ̀ mọ̀ pé bílíọ̀nìà kan wà
tọ́jú ọmọ Ọ̀ṣun ìyẹn ẹbí Adeleke. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ò mọ̀, àfàwọn tó súnmọ́ wọn ni wọ́n mọ̀ pé ẹbí Adeleke wọn ò mọ̀ kéré, àmọ́ wọn ò gbajúmọ̀. Àfìgbà tí David Adeleke tí jẹ́ Davido tó jáde, tọkọrin kan gbà náà pé ẹ má dá mi dúró o, èmi ọmọ bàbá olówó, wọ́n fẹ́ bá mi náwó. Ìgbà náà òun ní òkìkí ẹbí Adeleke ló tó kàn dáadáa, torí wípé ọmọ wọn ó rìn ní ìlànà tí ìlànà ìjẹ́gbajúmọ̀, ìlànà ìjẹ́ ìlúmọ̀ọ́ká èèyàn. Ó wá jẹ́ kí David Adeleke yìí gan ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ó ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé àṣé ẹbí kan ń bẹ. Ọ̀pọ̀ ni ò tiẹ̀ gbọ́ ẹbí Adeleke rí kó tó di wípé Davido jáde. Ọ̀pọ̀ ni ò gbọ́ kọ̀ọ̀hún rí, àmọ́ ó kọ̀ọ̀hún dún létí àwọn èèyàn tí wọ́n mọ ẹbí òun, torí ẹbí olóṣèlú ni wọ́n yìí ṣe ọmọdé nínú òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí gbogbo wa ti jọ mọ̀. Ṣùgbọ́n David yìí, ìlànà tó ń wá yà sí, ó wá polongo orúkọ ẹbí yìí débi wípé kódà bí wọ́n bá ń dárúkọ Adeleke nísìn, Adeleke pọ̀ rẹpẹtẹ tá a lè kà tán, àtàdeleke tó lówó, àtàdeleke tí ò lówó. Irú èmi nísìn náà tí mò ń bá yín sọ̀rọ̀ tí ń nígá tí ń nígo yìí, tọ́jọ́ lọ́hùn nìkan mo ní, Adeleke kan lèmi náà. Àmọ́ tí wọ́n bá dárúkọ Adeleke níbikíbi, ohun táwọn èèyàn kọ́kọ́ béèrè, tí wọ́n kọ́kọ́ béèrè ni pé ṣé Adeleke ìpínlẹ̀ Ọ̀ṣun ti Davido, orúkọ David ni wọ́n fi ṣe àpèjúwe tí ó fi lè tètè yá, tí wọ́n fi mọ Adeleke tẹ́ ń sọ. Orúkọ Davido ni wọ́n kọ́kọ́ fi ṣàwé pé ṣé David ṣé ti bàbá Davido, ṣé Adeleke ti bàbá Davido, ohun tí wọ́n sọ nù. Kẹ́ ẹ lè mọ ibi tí ó kọ òun dún létí tó. Àmọ́ bó kọ Davido ṣe wá dún tó yìí, ṣé a wá lè torí ẹ̀ pé Davido ó ju bàbá rẹ̀ Adeleke lọ? Pé Davido torí pé orúkọ rẹ̀ ó pọ̀, orúkọ rẹ̀ gbajúmọ̀, Davido 30 BG. Pé bó ṣe wá dún létí tó yìí o, pé àǹgbà náà ó ti ju bàbá rẹ̀ Adédèjì Adeleke lọ. Ṣó ṣeé ṣe? Torí Yorùbá bọ̀ wọ́n ní àbúrò ẹni tó bá sọ wípé òun ni àgbà ẹni, ọ̀rọ̀ ọjọ́ míì ni. Torí ìdí